Wo bí orí gbé ọdẹ wá wo bí orí gbé ọdẹ wá wọn mọ̀ pé ó lè dépò yóò wo bí orí gbé ọdẹ àyíká ó ṣe bẹ́ẹ̀ ní àbúrò òde ilé ló bá òde ní ẹ̀yìnkùlé ló bá owó ọ̀dẹ̀dẹ̀ ọ̀rí yàrá ló bá wọ̀ kankan lé wọn pèrè rẹ̀ fún kú bẹ́ẹ̀ ni wọn pèrè rẹ̀ fáàrùn láyé mi mo fẹ́ rán létí pé òní lọ́jọ́ ọbí rẹ̀ gangan bí mo bá fẹ́ kọrin kí bàbá rẹ̀ orí mi àdìdó Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ kógun sí ilé ọmọ Èkìtì kéjì olókè méjì takọtabo lórí ara wọn ìwọ lọmọ ewu olójó lé àpá ọmọ asẹ́wì lọ́jà pa kíra ẹ̀rẹ́ sì jura lọ ọmọ asẹ́wì lẹ́mẹ́ta sáré bá ṣẹ̀ṣẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ gbọ̀rú lóògù ọmọ olóòsì kan máa rí jíjẹ kó sẹgbẹ́ rúdurùdu lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ olóòsì kan fẹ̀yìntì tí jiyàn bọ̀bọ̀ nílé yín tí jiyàn bọ̀bọ̀ tí mú tira ìrà kan nílé bàbá rẹ̀ gangan ọmọ aládòdó rẹ̀ ẹ̀yọ́ gbà òdòdó rẹ̀ kan kún ẹmú rẹ̀ bọ̀bọ̀ kùsà jìnnà ní sọ́ọ̀sì ilé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ẹlẹ́tùtù ẹ̀gùnnú kọ́mọ wá kọ́mọ lọ́rùn bí ayẹ ni àyíkẹ́ ò mo rẹ́ni kejì mi Zenat Adépéjú ọmọ Òjó ó ti sọdún eléyìí náà ó sì tẹ̀mí towótọmọ àṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù làwọn aṣoṣùmọ́ṣù ọdún ní dùn ká mọ́rùn mọ̀bí lórí àtẹ oníjẹ́ òpẹ́ láyé o Àrẹ̀mú kí lórúkọ mi ohun mi kí n kí ọ fún ọdún nílé ní ìrì lọ́rọ̀ rí ọmọ jẹ́ ẹni wájú ní òwò ní dèrò ẹ̀yìn ẹrọ̀fọ̀ kì í bọ́dọ̀ sàn òní kánjú kú òní fọjọ́ lọ́jọ́ lọ ó wá ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ àyíká ò mo rẹ́ni kejì mi ò ní lọ́jọ́ ọbí rẹ̀ sá máa jó kó máa lọ ní tirẹ̀ happy birthday to you.